نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الكلام كلام الله، وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. عباد الله، أوصيكم بعد نفسي بتقوى الله. علينا معشر المسلمين أن نتقي الله سبحانه وتعالى في سرنا وعلى نيتنا. اعلموا أن تقوى الله جل وعز رأس الأمور وذروة السلام. فالله سبحانه وتعالى رب العزة والجلال يأمرنا ويكرر دائما في محكم تنزيله أن نتقيه سبحانه وتعالى. عباد الله، كنا في صدد الكلام عن الإخلاص. أرجوكم الله سبحانه وتعالى إكياتي كوبا نبي صلى الله عليه وآله وسلم كوبا مرالياتي عن صحابة أتبوا عميرو الله وبا الله سبحانه وتعالى توانت إلى نبي صلى الله عليه وسلم لوتي توات لوددو تيتي دي أجوي كي إدير بواسواج الله وبا الله سبحانه وتعالى ona ni ki Olorun ba ko fi awa na sinu awon erun yi ko je ki alo isemi aye wa lori lara nabi sallallahu alaihi wasallam lo ti to wa si lebedo ko de je ki a pari isemi aye wa sori ni ajo yi ko de pe wa dide lojo gbe dal qiyama la arin awon malaya nabi sallallahu alaihi wa alihi wasallam a ko de se wa lo malaya nabi sallallahu alaihi wasallam wọnú ọba àjẹ́nà ọgbọ̀n onídẹ̀ra aláàjọpọ̀sọ̀lọ́wọ́ ọba lọ́sùnkánà ṣááìlà. ìbádọ́lọ́ mú ń pa ẹnìkọ̀ọ̀kan wá láṣẹ lẹ́yìn tí mo ti ń pa ẹni ara mi láṣẹ. àṣẹ tí ọlọ́wọ́n ọba lọ́sùnkánà ṣááìlà tó ni papa ni ododo ibere olorun ba Allah subhanahu wa ta'ala. ibadallah aje ka be olorun ba ka pa olorun ba ni kokko ati ni gbangba ki aje odo pa olorun ba Allah subhanahu wa ta'ala ni kokko ka si je odo pa olorun ba Allah subhanahu wa ta'ala ni gbangba. ibadallah aje ka lo mo yi pe ibere olorun ba Allah subhanahu wa ta'ala ìpá ọlọ́run ọba òun náà lélẹ̀ tó ga jù nínú àlámọ̀rí ẹ̀dá. òun náà ni tó ga jù nínú ìsẹ̀mí ayé wa. gbogbo ẹni tó bá ti jẹ́ olùpá ọlọ́run ọba olùbẹ̀rẹ̀ ọlọ́run ọba lọ́sùnkánà hu ta'ala irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ yóò lo ìsẹ̀mí eléyìí tí ó ṣe déédéé ìlànà tọ́lọ́run ọba lọ́sùnkánà hu ta'ala àti ìlànà nabi sallallahu alaihi wasallam. irú ẹni bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí ó máa jáde lẹ́nu rẹ̀ ọ̀rọ̀ tí ó dáa ni
tori pe iberu Olorun ba Allah subhanahu wa ta'ala yu ma han ni oro tin so awon ise ti o ma se ise ti o da ni tori pe iberu Olorun ba Allah subhanahu wa ta'ala ni bi so so wa lori ise ti o ba ma se awon awa ti o ba ma wu iwa ti o da ni nitori pe iberu Olorun ba Allah subhanahu wa ta'ala ona lo bi se ipele eri to gbe awon iwa to wu to gbe le lori ibadallah oro ti an ba lo ninu khutba wa ona ni alaye nipa ilani atolorun ba ni ka o so isi esin nitori tolorun ba Allah subhanahu wa ta'ala ni ka o so ijosin kama se josin leni ti ona ka olorun ba Allah subhanahu wa ta'ala ni ka o so to de sa fo ma ni are fo olorun ba ni ka o so lori awon ise ta n se ta fi sin olorun ba Allah subhanahu wa ta'ala ele ni ala yi ti an ba lo ibadallah qad ishtarata rasulullah sallallahu alaihi wasallam al ikhlas shartan asasiyan li qabul al amal ayam sin olorun ba Allah subhanahu wa ta'ala daju daju lai si meji nbe oji sin olorun ba Allah subhanahu wa ta'ala o si ni majemu ni majemu to je majemu ipinle ele ito olorun ba Allah subhanahu wa ta'ala ti o fi gba ise eda kani ikhlas lori ise ta nse arabi se ni majemu ipinle ele ito olorun ba Allah subhanahu wa ta'ala fi gba ise lowo wa ka sise ijosin wa nitori tolorun ba nikan oso kalaniya tolorun ba nikan oso lai fin kaka mi fun olorun ba Allah subhanahu wa ta'ala ninu emi wa lori ise ta se ta fi sin olorun ba ka josin nitori tolorun ba nikan oso anabi sallallahu alaihi wasallam salai fun wa wi pe ipinle kan leleyin ninu awon ipinle ti olorun ba Allah subhanahu wa ta'ala fin gba ise majamu kan leleyi to je majamu ipele fa bayyana sallallahu alaihi wasallam anna man ashraka fi niyyatihi wa qasdihi lillahi wa li ghayrihi fa inna allaha subhanahu la yaqbal minhu hadha al amala hatta wa law kana aziman oji se olorun ba Allah subhanahu wa ta'ala se lala yi fun wa gbogbo eni keni to ba da kankan papo mo olorun ba ninu aniyan re ẹni tó bá bá ọlọ́run ọba wá orogún nínú àníyàn rẹ̀ tó ní lórí ìjọsìn tó ń ṣe ọ wá da ọlọ́run ọba papọ̀ mọ́ nǹkan míì ìyẹn ni pé lẹ́yìn àníyàn tọ́lọ́run ọba àníyàn nǹkan míì náà tó ń bẹ lẹ́mìí rẹ̀ tó ń ti torí ẹ ṣe ìjọsìn tó ń ṣe ẹ lótìtọ́ ó ń ṣe nítorí tọ́lọ́run ọba ṣùgbọ́n kì í ṣe torí tọ́lọ́run ọba nìkan ó tún ṣe nítorí nǹkan míì náà ó tún ṣe nítorí àníyàn nǹkan míì náà lẹ́yìn tọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala anabi sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam pé fa inna Allah subhanahu la yaqbalu minhu hadha al-amala ọlọ́run ọba ò ní gba iṣẹ́ yẹn irú iṣẹ́ tó bá rí báyìí ọlọ́run ọba ò ní gba lọ́wọ́ ẹni tó bá ń ṣe hatta wa law kana aziman kódà iṣẹ́ yẹn ọba àjẹ́ iṣẹ́ tó tóbi iṣẹ́ yẹn ọba àjẹ́ iṣẹ́ tó tóbi ọlọ́run ọba ò ní gba fa an abi musa abdullah ibn qais al-ash'ari radiyallahu anhu afawa abu musa toruko wọn jẹ abdullah ibn qais al-ash'ari ọdọ wọn ni ọrọ yìí ti wá kọlọ́run ọba allah subhanahu wa ta'ala kí yọnu sí wọn qaal wọn sọ fún wa wípé suila rasulullah sallallahu alaihi wasallam عن الرجل يقاتل شجاعة وان ما بيري لو النبي صلى الله عليه وسلم نبا وكوني كان تونجا شجاعة نتوري كالبا سوكي اكيني انيا ده تو فينجا انيا كاون يلي ريلاكي كلمه بي اكي كاجوني كلمه وي بي جاغون جاغوني كلمه وي بي اكيني لوجو اوغون wọ́n bí anábì léèrè pé irú ẹni tó bá ń jà pẹ̀lú irú àníyàn yìí kí lànàbì fẹ́ sọ nípa èèyàn bẹ́ẹ̀ wàyò kọ́ọ̀tì ìlú hamiyata ẹni tó ń jà nítorí
aniyan ko fe dabobo awon iran re awon elede re awon eya re aniyan to fin ja lele bayi nitori ati dabobo awon ati e wa yuqatilu riyaan eni eleketa re ni to nja nitori kawon yan le ba ri pe olujagun soju ona olohun ba ni oje oduran esin olohun ba se oje olujagun lati tan esin olohun ba ka aniyan re ni e kawon yan le ba ri aniyan kari mi ni won wa bi anabi le ri awon meteta yi wi pe ayu zalika fi sabilillah inu awon meteta ta ka yi ti a so ko won jagun pelu awon aniyan meteta ototo yi ayu zalika fi sabilillah ewo lo wa loju ona olohun oba lo wa loju ogun eleyi tin jagun soju ona olohun oba ninu gugu awon meteta yi faqala rasulullah sallallahu alaihi wasallam oji se olohun oba ba down ba to ji se olohun bo down o da awon meteta yen nu e awon meteta te daruko yi ko si kankan tin jagun soju ona olohun oba ninu won anabi wa down pelu idahun ti a fi gbo yi ta le ni tin jagun soju ona olohun oba Allah subhanahu wa ta'ala ta si fi gbo yi pe awon meteta to n bere lowo anabi sallallahu alaihi wasallam yi ko si kankan nu won ta le pelu jagun soju ona olohun oba anabi ni man qatala anabi ni gbogbo eni keni to ba nja litakuna kalimatullahi hiya al-ulya pelu aniyan pe kesin olohun oba ko le ga kesin olohun oba le buri kesin olohun oba le leke fa huwa fi sabilillah iru eni be ohun lo njago nitori tolohun oba Allah subhanahu wa ta'ala lo wa le jona olohun oba era awon elomi lawujo wa won le so pa won ba awon eleboja sugbon aniyan to fi ba awon eleboja nitori ilu ni won le ni ilu awon ilu awon won le ni yaran awon yaran awon o ba yin si won le ni asa awon ofa igbaru nkan be won le ni won fe gbe a enti enti se asalu awon lawon kan fe gbe wa awon ajuji kan fe wo lu awon kankan so ani atelo mi won bi jani yo mura kankan sabani gre to fin se yo lohun dabo bodu hun ni o ma le leni ti o ba dabo bodu re bakan igbadogoje tẹbádẹwo ìjà tí ń jà yìí ẹ rí pé ìjà tó dáa ni torí pé ó ń ja àwọn ẹlẹ́bọ àwọn olóòṣà àwọn oníṣẹ̀ṣe àwọn ló ń jà lógun àwọn yìí sì ni ọ yẹ kí yàn já àwọn lógun tòótọ́ ọ yẹ kí yàn ja àwọn tí wọ́n ń ṣe yàn lógun wípé ká má ṣe níbi tí ìsìláàmù bá ti ṣe kí ni níbi tí islam bá ti ń darí ká má ṣe nínú ìlú wa ọyẹ ká fọlẹ ọlọ́run ọba lọ́sùn fàánà tààlà ká fọ́n mọ́ kú níbi ẹbọ ìṣẹ̀ṣe gbogbo orú àwọn nǹkan báyìí òòṣà ṣíṣe ẹbọ ṣíṣe ọyẹ ká fọ ẹ̀sìn ọlọ́run ọba mọ́ ká fọ ilé ọlọ́run ọba mọ́ kú ń bẹ̀ ṣùgbọ́n àníyàn tó yẹ ká fi ṣe àníyàn pé à ń dáàbòbò ẹ̀sìn ọlọ́run ọba ni àníyàn tẹ̀sìn ni kò ń ṣe àníyàn ìlú mi àníyàn tẹ̀sìn ni kò ń sàníyàn àwọn àfáà wa torí àwọn àfáà wa tí wọ́n ń takò torí àwọn àfáà wa tó ń bá lórúkọ jẹ́ kódà kọjẹ́ pé àwọn àfáà wa yìí nítòótọ́ ẹlẹ́bọ ni wọ́n àwọn ẹlẹ́bọ yìí dẹ̀rọ àwọn ẹ̀rí mọ́ wa tí gbogbo wa náà lè jàníyàn pé àwọn àfáà yìí tòótọ́ wọ́n ń ṣẹbọ àbí táwa fẹ́ sàbòsí fẹ́mi ara wa sẹ́sìn ọ̀pọ̀ náà ọba lọ sùn fáwọn tààlà ọba tí ò fábòsí ni ṣe táwa fẹ́ sàbòsí fẹ́mi ara lọ́yà kù àwọn ẹlẹ́bọ̀ yìí tòótọ́ wọ́n ráwọn ẹ̀rí mọ́ wa láwọn ẹ̀rí tó hàn tí ò pamọ́ wípé àwọn àfáà ń tòótọ́ púpọ̀ nu wọn ẹlẹ́bọ̀ ni wọn ṣe é wà nísìn ṣò ká wá jẹ́ sí wípé ìjà tá ń jà ìjà pé a fẹ́ jíjà gbára fáwọn àfáà wa ni tó ìjẹ́ sí wípé àwọn àfáà wa ń tòótọ́ ìbàjẹ́ ń bẹ lọ́wọ́ wọn ẹbọ ń bẹ lọ́wọ́ wọn ń tòótọ́ àwọn àfáà wa ń ṣe ẹbọ ń tòótọ́ àwa ń jíjà gbára fáwọn àfáà yẹn à ń jíjà àjàngbìlà fáwọn àfáà wa àwa là ń bá wọn oníṣẹ̀ṣe jà nítorí pé wọ́n pe ẹbọ tí wọ́n ní ẹbọ ìṣẹ̀ṣe tó ní ṣe pẹ̀lú àṣà yorùbá àwọn pe ẹbọ tí wọ́n lẹ́sìn wọ́n pe ní islam ṣe pé ìyàtọ̀ orúkọ lásán ló yàtọ̀ àwọn kan sọ pé ẹbọ táwọn ń ṣe ìṣẹ̀ṣe ni ẹbọ ìṣẹ̀ṣe yorùbá òun làwọn ń ṣe òun làwọn ń pèpè sí òun làwọn ń yè
awon kan ti won e bo ti won won lesin ni won pe lesin fa won yan wal haqiqatu wahida sugbon kan ti won se nkan kan na ni e bo na ni won jo se oruko ton pe lo ya toto in ti won bin ki na ya toto in dan bin ru yin e lo ya toto gbogbo awon nkan yin won de lo wa nabi sallallahu alaihi wasallam won de lo wa nabi ẹni tó jẹ́sí pé àni rọ́jùlì yóò kọ́ tí ló ṣájá àìsà nípa ẹni tí ń jà lójú ogun nítorí pé kan wọ́n lè bá àmọ́ pa kíkanjú ni kan lè bá àmọ́ pé jagun jagun ni kan lè bá àmọ́ pa alágbára lójú ogun ni arógun mọ́sá kan lè bá àmọ́ pé akọni ni wọ́n bèèrè àmọ́ ìbílẹ̀ rẹ̀ pé irú ẹni bẹ́ẹ̀ so yi eni ta risa kun jagun soju onu lon ba ni wa yuqatilu hamiyata to yi tun ja nitori awon eya ti e nitori awon yoran ti e nitori awon elede ti e sero eni be sa risa pon o wa loju onu lon ba wa yuqatilu riyaan eni tin ja nitori karimi kan le ba so pe olu jagun soju onu lon ba ni so na wa loju onu lon ba ayu zalika fi sabilillah e woni na won ta ka ile wa loju onu lon ba فقال رسول الله صلى الله عليه وسلم انا بي وادان وي بي من قاتل اني تو والوجو ان الله با اونا ني بوغو اني كاني تو با نجا لتكون كلمه الله هي العليا فلو اني ان بي كو لي جيسي بي بولون الله با اورو الله با تي سي اورو توحيد اورو يم الله با لو كان وشو اونا ني او ليكي اوني او دا اوني او بوري فهو في سبيل الله انا بنيرو يان باي تو با يي بي oniru aniyan ta so yi ohun lo wa loju ona olohun ba allah subhanahu wa ta'ala tabawu awon yan yan mererin sin awon meta akoko ta na bi condemn ati ran elekerin gbogbo won papata ise kan na ni won se ijagun soju ona olohun ba na ni so wa kilo fa ti ise teni fi je n tolohun ba le kelagba ti ta won to ku fi danu aniyan ni aniyan to won fi se ohun lo je ki ise yen ki o ni awon idajo toto bo se ni وانا ابي امامه الباهلي وكان هو غبا ولا صدر ابو همامه ابو همامه الباهلي ابو همامه الباهلي ابو امامه الباهلي هو غبا ولا صدر رضي الله عنه الله ما كو يونسي قال جاء رجل الى النبي صلى الله عليه وسلم فقال ابو امامه الباهلي اني اكوني كان واسد النبي صلى الله عليه وسلم يجي الله ما فقال هو صيقي ارايت رجلا غزا يلتمس الاجر والذكر انا بني اوان بي انا بي ري بي انا بي هو لوكوني كاني غزا اون جاغون يلتمس الاجر والذكر ان كان ميجي لو انوا اني ميجي لو ني لو يوغو تين جاي يلتمس الاجر اون ولادا تي كون با يكلا فون ني لادا كون جاغو سنجو لو لو با والذكر او سون وا كان يان ما دارو كو ري كان ما كو كي ري كاكري بي اه اون لي وان غبيان جو نينو اسين àwọn ọmọ ìjagun sójú ọ̀nà ọlọ́run ọba ọ̀sùn àníyàn méjèèjì ní fi ń jà nǹkan méjèèjì ní wa 2-in-1 àníyàn méjì lórí iṣẹ́ kan ànábì kí lọ fẹ́ sọ nípa èèyàn yìí máa làwù kí ni nǹkan tẹ́niyàn máa rí kí ni nǹkan tẹ́niyàn máa rí fàkọ́lá rasulillahi sallallahu alayhi wa sallam láṣẹ́ ànábì wa dáhùn pé kò ní nǹkan kan kò ní rí ládà kankan kò ní nǹkan kan tó fẹ́ gbà lórí nǹkan tó ṣe fa'ada thalatha marrati abu ai okunrin to wa beere beere lo wa nabi tabu umama talbahi ni report ye fun wayi oni o wa tun ibeere yen beere lo wa nabi o wa para ibeere yen le meta boya nabi ogbo dada ya nabi aniyan tolorun na wa nbe o fe gbalada na o kan je si pe o tun fe ko lo ko na eh aba nabi ogbo dada ni boya nabi ogbo bi mo se wi le kan pe tolorun wa nbe o wa wi le meta o wa tun beere yen beere le meta summa qal gbogbo bí ṣe ń bèèrè náà níbi sọ wípé àní kò ní nǹkan kan ṣẹ kò ní nǹkan kan ṣẹ ṣẹǹpé ìyẹn lè wò pé à ti tọlọ́run ọba tó ó sàtìlámìyàn tọlọ́run ọba yóò ó máa ní tọlọ́run ọba ṣe rí ẹlẹ́ẹ̀kejì tí ó ní àníyàn orúkọ ibẹ̀ ni ò ti ní nǹkan kan yọrọ kò ní nǹkan kan ni tẹ́tẹ́ pé àníyàn méjì lọ́sàn ni at least àníyàn kan sáà dá nínú méjèèjì eré tó dáhùn ti tọ́lọ́run ọba tó ní òun ti ládàhùn yóò rí ládá eré tó kàn ní òun fi ń wá orúkọ òkìkí òun òun ni ò ní rí kankan bẹ́ẹ̀ yọrọ o tíyàn bá ti lè ṣe bọ pẹ̀lú ọlọ́run ọba nú àníyàn tó ti lè dá nǹkan míì papọ̀ mọ́ ọlọ́run ọba lẹ́yìn tó yẹ kó lániyàn tọ́lọ́run ọba ó tún lániyàn nǹkan míì nínú iṣẹ́ tó ń ṣe yẹn
كونين كان ورارا. ثم قال لين بتوا بيري الى متا اوتوتو لان ابي واسو ان الله لا يقبل من العمل الا ما كان له خالصا وابتغي به وجهه عربيني داجو داجو الله سبحانه وتعالى لا يقبل من العمل كوني ما بانينو اون سيتا بانشي كوني ما غبا كوني ما جن تولون باليك لو ما غبا نينو اون سيتا انشي الا ما كان له خالصا افلي تو باجي سبي اشي فولون ني كان شوشو لولون با غبا نو سين نينو غبو سيتا انشي كو سي لي تو لولون او با غبا نبي جو الي تا با سي فولون ني كان شوشو تا في نكان كان مي كون اولون با نو انيان وا ني كان لولون باليك لو ما غبا وابتغي به وجهه اذا تي ان با نشي تي في وا وجو اولون او با ني كان اولون او غبا to ba ti le dan kan mi papo mo ti ti tolorun ba ni kan kan mi na ti ru papo mo olorun bo ni gba wa min al ahadithi allati marrat dhikruha yatabayyan lana ibadallah azimu amri al ikhlas wa annahu asasu qabul al amal wa anna nawaya hiya allati tushakkilu a'malana وتوجهها نينو احاديث تا كفو واي او هان به دادا او هان به سيوا تي توبي علامري كما شي نكان نيتوري تولون با ني كان اوشو كفو اني يوا مو فولون با ني كان اوشو او ده هان دادا سيوا نينو اون احاديث تا كاي با كانا ويبي كالا نيا تولون با ني كان اوشو ميشه او نا ني اساس قبول العمل اوني يقمل بيبا يشه طلعوا بو بيبا شلوه اتي ويبي انيا وا تيم بنو وكان وا انتو قامسي نو وكان وا اوني او ما يورن يشه وا نين طلعوا با لكي روبا اون لما بي يشه وا لصد الله با الله سبحانه وتعالى طلعوا بو بيبا والعمل عباد الله مهما تكن ضخامته وخطره لا يكون جليلا ولا يكتب له القبول الحق الا بقدر ما تكون النوايا جليله وصادقه عباد الله بوغوباشو كيشل كوتوبيتو بوغوباشو كيشل ني اغباراتو ishan yo le je ishan la ko le je ise to pataki ko si le je nkan ti won ko wi pe won gba lododo ko le je nkan ti won gba lowo wa tun won de ko gbigba fun lododo eh abi pelu odi won bi okan wa ba se ri bi nkan bo kan wa ba ye tobi to ni bi ise nkan yen fọlọrun ba bi okan wa bo ba se je ododo to ni bi ise nkan yen fọlọrun nkan osun oni oje kisan to mi oje ko gba lowo wa ibadallah ni khutba wala koko ere la bi pe osa kesi ka ma je ki se ton ko je wa lere ko ba ise wa je lati bi aniyan ka ma je ko ba ise wa je lati bi aniyan ko ma kan se wa le ni ti o se wahala lasan ti o ni jere wahala to se e ja ma sa kesi aniyan wa ni gbogbo gba ka ma fo aniyan wa ma nitori tolorun ba allah subhanahu wa ta'ala kama bi rawa lere pe ise ti mo nse yi ati le mo fe se ki lo ti mo fe se se nitori tolorun oba abi nitori tolorun oba ati nkan mi abi nitori nkan mi ato fọlọrun oba allah subhanahu wa ta'ala tabari pe nitori tolorun oba nikan oso ni ka tesiwaju ka mura si tabari pe ke se nitori tolorun oba nikan nkan mi to tin sawonu okan wa abi nkan mi na to rinle lori emi wa panti tori e se e je ka gbianju ka ja emi wa logun ka ri pe ale nkan ye ko nu emi wa afo emi wa mo fọlọrun ba ni ka osu ka to dawoli ka ma jala se dan allahumma salli ala muhammad wa ala ali muhammad kama sallaita ala ibrahim wa ala ali ibrahim innaka hamidum majid allahumma barik ala muhammad wa ala ali muhammad kama barakta ala ibrahim wa ala ali ibrahim innaka hamidum majid
الحمد لله الذي بنعمته تتم الصالحات والخيرات ثم الصلاة والسلام الأتمان الأكملان على خير خلق الله نبينا وحبيبنا ومولانا محمد عبد الله الصادق المصدوق وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين وبعد أربكم الله سبحانه وتعالى أتريتاتك فأسواجه دا النبي صلى الله عليه وآله وسلم أترفع وراليات يا صحابة عباد الله فدل على ذلك أي على أن الإخلاص سبب لعظم الجزاء مع قلة العمل نصوص أو نصوص نبوية كثيرة قد دلت نصوص نبوية كثيرة على أن الإخلاص سبب لعظم الجزاء مع قلة العمل فمن جملة الأحاديث الواردة الدالة على ذلك ما ورد عن عبد الله بن عمر أو عن عبد الله بن العمري عن عبد الله بن عمرو بن العاص قال رسول الله صلى الله عليه وسلم إن الله يستخلص رجلا من أمتي على رؤوس الخلائق يوم القيامة فينشر عليه 99 سجلا كل سجل مثل هذا ثم يقول أتنكر من هذا شيئا أظلمك كتبتي الحافظون فيقول لا يا رب فيقول أفلك عذر فيقول يا رب لا يا رب فيقول بلى إن لك عندنا حسنة وإنه لا ظلم عليك اليوم فيخرج بطاقة فيها أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله فيقول يا رب ما هذه البطاقة مع هذه السجلات فقال إنك لا تظلم قال فتوضع سجلات في كفة والبطاقة في كفة فطاشت السجلات وثقلت البطاقة ولا يثقل مع اسم الله شيء عباد الله lẹ́yìn tí a dá pẹ́ fún ọlọ́run ọba sàtọ̀rọ̀ ìkí àtìlẹ̀ fún ànábì sọ̀lọ́lọ́ sẹ́lẹ̀m láì ní gba lásìkò má ọ̀pọ̀lọpọ̀ àwọn ahadith tó wá látọ̀rọ̀ ànábì sọ̀lọ́lọ́ sẹ́lẹ̀m ló tọ́ka lórí pé ikhlas ká ní àníyàn tọ́lọ́run ọba nìkan oṣó ká níyàn wa kọ́ mákàgá fọ́lọ́run ọba nìkan oṣó lórí sẹ́tà ń ṣe ó jẹ́ okùnfà fún títóbi ẹ̀sán tágbà lọ́dọ̀ ọlọ́run ọba kódà kọjá pé iṣẹ́ tá a ṣe iṣẹ́ tó kéré tábá iṣẹ́ kékeré táníyàwá mọ́kangá ọlọ́run ọba nìkan oṣù táàdọ̀tí àníyàwá pẹ̀lú nǹkan ní ìgbà nǹkan ní ìlérò lẹ́yìn ọlọ́run ọba iṣẹ́ yóò di tó tóbi pẹ̀lú sábàbí àníyàn dáadáa tá a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ahadís lọ́wọ́ látọ̀dọ̀ ìjíṣẹ́ ọlọ́run ọba tó tọ́ka lórí eléyìí báyìí nínú ẹ̀ ní hadís eléyìí tí abdullahi ibn amr ابن العاص عبد الله وما عمرو ما عاص تبوا قال شيخي قال رسول الله صلى الله عليه وسلم قل يجي سلام الله سبحانه وتعالى سوفوا يقول إن الله يستخلص رجلا من أمتي على رؤوس الخلائق يوم القيامة قل نتبع الجواب إلى القيامة الله أبغى دعوة من كيولا عن يعويه نسيجو بوبوين سلام الله كلو تدعوة من ينكيو لا عن يقويرو لوجه بيد القيامة فينشر عليه 99 سجلا الله عليك لو أصفهم أو يويشة تقوم تبقى سجل كوكا يويشة كوكا
nínú òwe sẹ́ni kọ̀kan wa ibi tó ju wa bá parí sí ibi tó ju wa bá pín sí láàrínlé ó gùn lọ bẹ́ẹ̀ kọ̀ parí sí bẹ́ẹ̀ bẹ̀tí ibi tó ju wa bá pín sí wọ́n wá sí àwọn sìjìlù àwọn ìwé iṣẹ́ tàbí kọ ìwé iṣẹ́ tàbí kọṣẹ́ wa wọ́n wá sí fún 99 àwọn ìwé mọ́kàndínlẹ́ ọgọ́rùn-ún rẹ̀ 99 wọ́n wá sí fún lọ́kùnrin tọ́lọ́ wọn bá lè fẹ́lẹ́ ó dààmú láàrin ọ̀pọ̀ èrò yìí níṣẹ́ tí gbogbo yẹn yìí kó lu sìjìlì mẹ́sìlú hàdà ànábì sọ lọ́sàn sọ pé ìwé kọ̀ọ̀kan ó máa tóru ilé ìbáyìí ànábì wá sàpèjúwe fún wọn lọ́jọ́ yìí súnmọ́ yàkó lẹ́yìn náà wọ́n máa sọ pé wọ́n máa sọ fún pé àtúnkìrù mi hàdà ṣe án nínú gbogbo ìwé tá a sí fún ọ̀yìn tá a ní ìwé iṣẹ́ rẹ ni ìwọ náà ló ṣe gbogbo ẹ̀ tó dẹ̀ gbogbo ẹ̀ fínífíní tó dẹ̀ jẹ́ mọ́kàndínlọ́gọ́rin 99 yìí ìjẹ́ oní nǹkan kan tó lè tako ń bẹ̀ pé èmi kọ́ mo ṣe lè máa wọ́n ṣàbùsí fún mi ni ẹja bẹ̀rù ọlọ́run ń tà pọ̀ sí bí èsì tèmi tó orí kankan bẹ̀ tó lè tako nínú gbogbo ìwé yìí sẹ́mọ̀ òun náà lọ́wọ́ balẹ̀ bí wọ́n fi ṣẹ̀rí lórí ara rẹ̀ azọlámakì akátabátí alhàfidùn ṣé àwọn màláíkà mi tán bá èmi ọlọ́run bá kọ àkọọ́lẹ̀ àwọn iṣẹ́ ẹ̀dá tí wọ́n dẹ̀ ń ṣọ́ iṣẹ́ àwọn ẹ̀dá ṣé wọ́n ṣàbùsí fún ọ ṣé wọ́n kọ́ sí èsì tiẹ̀ fún ọ ọ̀yà wọ́n fún ara rẹ̀ dájọ́ lórí nítorí ṣé wọ́n ṣàbùsí fún ọ bí fọyàkó yóò máa dáhùn wípé láàyà rọ̀bù kò rí bẹ́ẹ̀ rí ọlọ́run bá mi wọ́n ṣàbùsí kankan gbogbo ẹ̀ lóòótọ́ ni wọ́n kọ́ sí èsì tèmi fọyàkó ọlọ́run bá rí pé máa sọ fún wípé afàlákà ẹ̀dùn sọ wá ní àwáwí kan tó lè mú wá fún gbogbo àwọn kan tó ṣe yìí so ní excuse àwáwí kan so láwáwí kankan lórí àwọn kan tó ṣe yìí ẹ máa wo allah subhanahu wa ta'ala kálíbà mọ̀ pé kò sẹ́ni tí ó bọ̀ wájú ọlọ́run ọlọ́run fún rẹ̀ ni wọ́n sọ pé ọ̀yá so ṣe eléyìí báyìí ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́ ṣé wọ́n ṣàbòsí fún àbí wọ́n ṣàbòsí fún ọ tí wọ́n náà bá gbà fún wọn ṣàbòsí fún ọ tán wọ́n bá kú pé ṣé ó ní nǹkan kan tó fẹ́ sọ pé ó jẹ́ excuse tó fi ṣe fàyàkóòlù yóò máa dáhùn pé láàyà rọ́bù ìyìn ní nǹkan kan tó fẹ́ wí ọlọ́run because kí ló fẹ́ yàn fẹ́ wíwájú ọlọ́run orúkọ mẹjọ rú ẹnu rẹ dùn àlù ṣé wájú ọlọ́run ọba lọ́sùn fún ànàtàhálà ó lè ṣe yẹn wájú ọmọ ìdí ènìyàn kọ jẹ lọ kí ṣe wájú ọlọ́run ọba yóò máa sọ fún ọlọ́run pé ọlọ́run kò sí nǹkan kan tó mọ fẹ́ wí fàyàkóòlù bàdà ọlọ́run ọba máa sọ fún pé ó ní nǹkan tó yẹ kó sọ ó ní nǹkan kan iná lákà ìdáná hasana ọlọ́run wa ní nǹkan tó ní ni pé sórí onídáadáa kan lọ́dọ̀ àwọn ọlọ́run ọba bẹ́sẹ̀ máa jìnnìjìnnì ti mú gbà tó náà rí ìwé 99 gbogbo aburú ni kí ló fẹ́ wí mọ́ ọlọ́run ọba wa ní nǹkan ń bẹ iná lákà ìdáná hasana onídáadáa kan lọ́dọ̀ wa wà iná hùlá vilma àlékalẹ̀ o dájúdájú lọ́jọ́ òní kò sábòsí kankan fún ọ gbogbo tó bá ti pátápátá láfihàn ní sàbùsí kankan fún ọ lóòótọ́ wọ màmá ṣùgbọ́n ní dáadáa kan lọ́dọ̀ àwọn ọlọ́run ọba lọ́sùn hàn tààlà fàyú kúrìjù bìtọ́ kọtàn fíhí aṣáájú àlá ìlàhà ìlàlọ́ ọlọ́run ọba àlékẹ́ lọ́wọ́ mú ìwé pélébé kan tán pè ní id card kékeré kan ọlọ́run ọba àlékẹ́ lọ́wọ́ mú jáde nínú id card yẹn ṣe máa tọ́ wà ń bẹ̀ ni ní tọ́ wà ń bẹ̀ nínú id card yẹn o ní gbólóhùn ìjẹ́rìí pé kò sẹ́ni kankan tó yẹ ká máa sìn àfọ́ ọlọ́run ọba nìkan oṣù àdìpọ̀jù sí ọlọ́run ọba àdìpàdébì òjì sí ọlọ́run ọba ni tí ẹni ẹ ṣe láyé ni tó wà nínú ibi tọ́kọ ẹ nìyẹn kò sí nǹkan kan mínú ṣẹ́ẹ̀rí tó wà nínú id card yẹn jù bẹ́ẹ̀ lọ ọlọ́run ọba nígbà mú jáde fún ní tó ní lọ́dọ̀ wa rìn tá a bọ́ fi pamọ́ kò sì bàjẹ́ torí pé òsì tó lè bàjẹ́ wà aṣáájú anna muhammadan abduhu wa rasuluhu فيخرج بطاقة فيه أشهد أن لا إله إلا الله وحده وأشهد أن محمدا عبده ورسوله فيقول لو كن يوم أصف الله بني بعد رامو ID card إذا كن بعد رامو ID card بلي بجادي لك بي وي 99 تو نقوم بنا بنا تو كن فنسي أبو وما ما ID card بلي بك جادي سيدنا سان لو كن يوم أصف يا رب إذا الله باتو دامي ما هذه بطاقة ما هذه السجلات kí ni ìwé pélébé ìfẹ́ràn lẹ́gbẹ̀ẹ́ gbogbo àwọn àdúgbò ọ̀ràn ìwé ọ̀ràn 99 tó gùn gbanagbana yìí bí ìwé pẹjọ yìí èyí wá ní bìtọ́kọ̀ kékeré kí ló fẹ́ ṣe lára gbogbo àwọn nǹkan yìí fàkọọ̀lì ọlọ́run àdìkẹ́ wa sọ pé iná kàlá tó zùlámù àníṣẹ́ àní sàbòsí fún ọ kò sẹ́ni tó sàbòsí fún wájú ọlọ́run bá lọ́sùn hàn tààlà kọ́ọ̀lì
ọwa so yi pe fatul ba'u sijillat fi kaffatin ọlọrun ba le kọ wa re malaika seri ya idi ka diyan fbc ori owo kan na owo sun won mejeji osun won tọlọrun bo fi won se wa rojo pe da kiyama olowo meji ni won gbe ise re so si ori owo kan won gbe ise bi sori owo keji ọlọrun bo wa ni bi toko yin idi card kekere yin fbc sori owo kan ni osun won won wa fi sile won gbogbo awon se bu yen iwe se bu 99 yen e gbe sori owo kan wal bi toko tu fi kaffatin e wa mu id card fbc bi owo keji fatoshat asijillat gbogbo awon se aburu yen bo se po to yen ti we ti egun gbanagbana yen yo ba lefu ni bi toko yen wasako lati bi toko ni bi toko yen ba wu ni o ba te se pe to ba wu ni o te eleyi to ba fu yen eleyi to ba fu yo wa lo soke eleyi to ba wu wa lo ni bi isele ni wala yaskulu ma asmillahi shay'un tori be ko si nkan kan ti wo gbe se gbe uruko olohun oba lori osun won ti o wa wuwo ju uruko olohun oba lo ti o te uruko olohun oba allah subhanahu wa ta'ala ikhlasu ni ibadallah ere ibayi ki n fi pari e loni mo se lawon ahadithu mi ni mo fe mu wa bet ali so yen rijo mejo inshallah alkarim tori asiko wa bet afawa ibn taymiya won ni comment kan won ronu comment kan lori hadithi nigba tan mo hadithi wa يقول الشيخ الاسلامي معلقا على حديث البطاقه يبقى تي وان سورو نيبا حديث والبطاقه يعني تون كومنت لوري وان سو يبي فهذه حال من قالها باخلاص وصدق وني الي لو ما جي كونديشن اني تو با سو غولون يي بلو اخلاص بلو اوكان تون ما كان غافو لون باني كا وشو وصدق تو دي سو بلو اودودو تي اوبي سيتان اجي با اون منافق اون منافق وشين سو iru bo se bi condition yen se ma ri lojo gbe da kiyama ni kama qala ha hadha shakhs gege bi okunrin gege bi eni to lorun ba le je la to nsi dajo re ti won salaye fun wa yi gege bo yi so bi gogo eni keni to ba so niru condition yen to so pelu ikhlas pelu okan to ma ka ga fo lorun ba ni ka osho to de so pelu ododo ti e se pe nsetan ni so pe ashhadu la ilaha illallah wa anna muhammadan abduhu wa rasuluhu o tin sin kan mi to tako gbolun yen sin se bo pelu olohun ba allah subhanahu wa ta'ala o suri lori nkan to so oro re tin tako ise re ise re tin tako oro re se ba yin wa illa woni mi o ba je be ni fa ahlul kaba'ir alladhina dakhulu an-nar awa elese lanla tun wo na kulluhum kanu yaquluna la ilaha illa allah bu ko na so la ilaha illa allah wa lam yatarajjah qawluhum ala sayyi'atihi ala sayyi'atihi sugba oro won tan so yi ko tesun won ju aburu won lo kama tarajjaha qawlu sahibi albitaqa gege bi oro eni to ni id card yen boro ti e ti tesun won ju se si e lo nitori ko hun so ti e pelu ikhlas ati sirk ilo bi ni ti e fi tesun won sera won elese ta won wona ta won je elese lanla yen inti in ta won fi wona ni wipe ise aburu won tesun won ju se ri ti won lo ka so gba pe nu se ri ta won na ni ti o baje tan gbedal kiyama ni la ilaha illa wa e se ti o wa te tori pe condition ti won ojo condition eni ton won yen ni ti ni tori e ni se bu ti won fi te lo ti pe fi tesun won ju se ri won lo inta ha kalamuhu rahmatullahi ta'ala sebina ni oro afawa ibn taymiya kọlọ́wọ́ bá kí ọ bá kẹ wọn ibi tí ó parí sí lélẹ́yìn báyìí náà ibadallah ibi náà ni a fi parí khutbah wa fún títò ní so à ń bẹ lu allah subhanahu wa ta'ala an yuriyana al-haqqa haqqan wa an yarzuqana ittiba'a wa an yuriyana al-batila batilan wa an yarzuqana ijtinaba wa la yaj'alhuma multabisan alayna fanadhil allahumma a'izz al-islam al-muslimin وأذل شرك المشركين ودمر أعداءك أعداء الدين برحمتك يا رب العالمين قوموا إلى صلاتكم أرحمكم الرحمن.